gẹ́gẹ́ bí àdéhùn ẹkùn ránṣẹ́ sí ìjàpá wípé òun ti parí iṣẹ́ tó bẹ òun. Ìjàpá ṣíra lọ sáàfin kìnìún, ó bá kìnìún lórí ìtẹ́. Ìjàpá ní kábíyèsí aláìlúwà kìnìún. Kìnìún náà fèsì, ó kí ìjàpá dáadáa. Ìjàpá ní kábíyèsí, ìgbà ìwà bá mi sọ̀rọ̀ lóru òní mọ́jú. Kìnìún tún ìjókòjó, ó ní ìjàpá kí ni ìgbà ìwà tún wí o. Ìjàpá fèsì, ó ní ìgbà ìwà ń kìlọ̀ wípé kẹ́ ẹ ṣọ́ra kí ẹranko mi ò má baà ba yín pin adédé. Ẹranko kan tí ìgbà ìwà sì ń tọ́ka sí kò kọjá ẹkùn. Ẹkùn ti ń kó àwọn ọmọ ogun jọ o láti lè wá kógun jà yín kó sì gba ìjọba. Aláyélúwà, ǹjẹ́ ẹmọ bí ẹkùn wà? Kìnìún bínú dìde, ó búra múramù. Gbogbo ẹranko inú igbó bẹ̀rẹ̀ sí ní forí gbárí. Kìnìún jókòó padà, ó ní ẹkùn àbí kí ló pé? Ó ti fìlú sílẹ̀ tipẹ́, ìbátan mi ni. Àmọ́ mo kọ̀ láti gbà á lọ́gàá tàbí kí n máa ṣe akápù fun. Ìbínú èyí ló fi fi ìlú sílẹ̀. Ìròyìn ó sì ti kàn wípé mo ti jọba, ló ṣe ń pinnu àti wá kógun jà mí. Ìjàpá kí ló rò wípé a lè ṣe? Ìjàpá ní kò burú. Ẹ jẹ́ kí n rin ìrìn àjò kékeré kan kí n lọ ṣe ìwádìí ibi tí ẹkùn wà àti bó ṣe ń dira ogun sí. Àmọ́ ẹ yọ̀ǹda kí àmọ̀tẹ́kùn ó tẹ̀lé mi kó ba lè ṣe aláàbò mi lọ àti bíbọ̀. Inú kìnìún dùn púpọ̀ sí ìjàpá, ó ní ìjàpá mo yọ̀ǹda. Ìjàpá gbéra òun àti àmọ̀tẹ́kùn wọ́n ń lọ. Bí wọ́n ṣe rìn kúrò nílùú, àmọ̀tẹ́kùn ní ìjàpá níbo gan là ń lọ. Ìjàpá dáhùn, ó ní ilé ẹkùn ni. Àmọ̀tẹ́kùn tún fèsì, ó ní ìjàpá ó ń tan kìnìún ó sì tún ń tan ẹkùn. Bọ́rọ̀ bá dojú dé, ọ̀nà wo gan ló gbégbà? Rántí wípé àti kìnìún àti ẹkùn mọ̀lẹ́bí mi ni wọ́n o. Báwọn méjèèjì bá sì forí ìkòkò ṣọdún, tí wọ́n yanjú aáwọ̀ tó wà láàrin wọn, ìbò gan lo fẹ́ fojú sí ìjàpá. Ìjàpá rẹ́rìn, ó ní àmọ̀tẹ́kùn ìwọ ṣáà máa wò mí ràn. Abẹ́rẹ́ á lọ kọ́nà òkun ò tó dí. Wọ́n mú ìrìn àjò wọn pọ̀n, wọ́n ń lọ. Nígbà tí ìjàpá àti àmọ̀tẹ́kùn délé ẹkùn, ẹkùn kí wọn dáadáa, àwọn náà sì dá lóhùn. Ẹkùn ṣe wọ́n lálejò, ó sì tọ́jú wọn dáadáa lẹ́yìn tí wọ́n jẹ tí wọ́n mu tán. Ẹkùn ní ìjàpá, mo ti parí iṣẹ́ tó bẹ̀ mí, kódà mo jẹ́ iṣẹ́ náà ju bó ṣe rán mi lọ. Àmọ́ ohun kan tí wọn ó máa tẹnumọ́ ni wípé kó o má dà mí, kó o sì rántí àdéhùn wa wípé bá a bá ti lé kìnìún kúrò lórí ìtẹ́, èmi ẹkùn ni wọn ó jọba. Ìjàpá fèsì, ó ní ẹkùn àbìjàwara kò wá yẹ kó o gbẹ̀rí mi jẹ́ bí? Wọn ò ní dà ọ́. Kì í kúkú ṣe wípé kìnìún mọ ọdẹ ṣe jù ọ lọ, kì í sì ṣe ìjà ló mọ̀ ọ́ jà jù ọ lọ. Àìsí nílé ẹkùn ló gbé kìnìún dórí ìtẹ́. Irin tí wọ́n sì jọ du oyè, igbe sùúrù sùúrù tó máa ń ké ni ò jẹ́ ká ti lé kìnìún kúrò lórí ìtẹ́ tipẹ́. Bá a bá sì ti lè ṣe àṣeyọrí nínú eléyìí tá a rawọ́lé yìí, tá a lé e kúrò lórí ìtẹ́, ó ti dájú wípé ẹkùn náà ni ó jọba. Ẹkùn rẹ́rìn músẹ́, inú ẹ dùn púpọ̀ sí ìjàpá. Àmọ̀tẹ́kùn ní tó bá rí bẹ́ẹ̀, èmi ò bá ní kí ẹkùn ó wá mú wa lọ sí ibi ìrìn àbò ọ̀hún ká tiẹ̀ lọ wò ó ká fojú níran. Àmọ́ ohun tó ń rú mi lójú ni wípé báwo gan ni ìjàpá ṣe fẹ́ wọ́ kìnìún wọnú ìrìn àbò náà? Àti wípé bí kìnìún bá wọnú ẹ̀ pàápàá, kí ló máa ṣẹlẹ̀ gan? Ìjàpá ní orúkọ tá a bá sọmọ ẹni, inú ẹni ní ń gbé. Ẹ ṣáà máa wò mí ràn. Ẹkùn mú wọn lọ ibi tí ìrìn àbò náà wà. Nígbà tí wọ́n débẹ̀, orí ìjàpá wú bó ṣe fẹ́ kórí gan lórí. Ìjàpá ní họ́wù, irú ẹ̀bùn owó wo la àbá fún ẹkùn ná? Pẹ̀lú gbogbo akitiyan rẹ̀ lórí ìrìn àbò yìí, kò sí ohun tá a lè fún ẹkùn ju wípé ká mú ìjọba lọ. Gbogbo igbó ẹ gbọ́ o, gbogbo ejù kẹ gbà, ẹkùn ó jọba o. Ẹkùn gan lọba tọ́ sí. Inú ẹkùn túbọ̀ dùn sí. Ó ní ìrìn àbò tó ń wò yìí, odindi iṣẹ́ oṣù mẹ́ta tọ̀sán tòru ni. Ó sì lè gba irinwó kìnìún, wọn ò sì ní lè jáde bá a bá ti tì í pa láti ta. Ìjàpá ní àmọ̀tẹ́kùn ilé yá. Ìjàpá àti àmọ̀tẹ́kùn kọrí sọ́nà, wọ́n ń lọ. Ẹkùn ń kí wọn, àwọn náà sì ń kí. Ọ̀rọ̀ tí wọ́n jọ ń sọ lálẹ́ ọjọ́ náà títí lọ di bí aago méjì òru kò jẹ́ kí ẹnikẹ́ni ó tètè jí láàárọ̀ ọjọ́ kejì nínú wọn. Nígbà tí wọ́n jí láàárọ̀ ọjọ́ kejì, ẹkùn tún wá oúnjẹ fún wọn. Lẹ́yìn tí wọ́n jẹun tán, ìjàpá àti àmọ̀tẹ́kùn kọrí sọ́nà, wọ́n fẹ́ máa lọ.
bi won se nlo ekun si won sona on ki won awon na si nda lohun nigba to ya ekun pada ijapa ati amotekun tesiwaju won pada lo si ilu won o pe die ti won tin rin lo ijapa duro oni amotekun gbogbo ohun ti mo gbero patapata iwo ni kan so ni mo si so fun ninu gbogbo eranko asiri nla to si farasin ni o eni keni o gbodo mo titi won o fi pari e amotekun so da o loju wi pe gbon gbon lo wa leyin mi amotekun ni bi won o ba si leyin ijapa won o ni tele e wa sile ekun mo se ileri wi pe gbogbo ohun ta jo so ka to dodo ekun ateyi ta so nile ekun o dimule ohunkohun ti odo ba de ko tun ri orun mo inu ijapa dun pupo oni o seun amotekun amo sa o baba ti pada daarin ilu gbogbo idan gbogbo itu to ba ri pe mo npa sa fi sokun ara ti enikan bi mo ba papa doba ton won o gbe o si ipo to ga pupo ti won na o si ma jaye bo se won o amotekun ni ko buru won kori sona won lo nigba ti won de ilu afin kinihun ni ijapa gba lo nigba to da afin kinihun kinihun wa lori ite ojoko ijapa kawo e mejeji siwaju o rin lo ba kinihun o se bi eni wi pe ohun gbe kini kan sowo be ni kinihun wo wi pe iru arawo ni ijapa tun da yi nigba ti ijapa dodo kinihun o ke kinihun si da lohun kinihun ni ijapa ewo lowo genge to wa na siwaju ijapa dahun o ni irin ajo olojo meta ti mo lo yi mo lo kin ba le wa agbara kun agbara nitori itiyin ni ile okun ri mi sa ni mo lo akobi iye mo ja ni sale odo ohun lo gbe igba to wa lowo mi fun mi igba iwa loruko igba yi eranko to ba ni inu mimo to si laya funfun eranko to je olooto to korira abosi eranko ti lo siwaju gbogbo eranko egbe e ba je logun ti ki si isote eranko to ba je asiwaju daada ti ki gbabode nikan lo le ri igba to wa lowo mi yi nje kabiyesi alaye lo wa kinihun se ri igba to wa lowo mi yi abere jebe te gbe omo le kinihun lowo oro oro na sotun oro sosi o dogbon dori kodo ori wi pe bohun ba so fun ijapa wi pe ohun o ri igba to wa lowo e o tumo si wi pe alagabagebe lohun ohun ke se eranko to ni fe ilo siwaju ohun ke si se adari to da kinihun ya asari pa ohun enu eda oni ijapa ah ah igba to wa lowo e yi mo ri daada igba funfun neneni koda igba ohun lewa o rewa pupo baba wa ri eranko kan eyi to lohun o ri igba to wa lowo e yi ijapa pi palapa tori odale onirikishi alai nife ilo siwaju ni ru eranko be ijapa rerin muse o kuku mo wi po ohun tan kinihun ni oni kabiyesi alaye lo wa kinihun o ba ri be igba yi la ma bere oro lowo e lati oni lo ohun ni o ma to wa sona okun ri mi sa akobi iye mo ja lo gbe ile mi lowo odede ise to fi ojo mokanlelogun se ni oro ba diju ta mo bi a fe gba mo ohun ti igba iwa ba so fun wa nla ma tele akata mi ni o si wa o kinihun lohun fowo si ijapa ni bo ba ri be kabiyesi alaye lo wa kinihun mo ri yin na o ijapa tun sowo genge siwaju bi eni po gbe nkan kan lowo o jade laafin kinihun ijapa o to da afi kinihun o ti ran amotekun ko lo ba irin wi pe ki irin o pe ipade gbogbo awon eranko ni sakani e ohun bo wa ba won soro kan oju ese le irin ti seto ipade na awon eranko nla nla ni won si wa nbe gbogbo won pejo won reti ijapa ko pe ko jina na jagun labi wole ijapa na owo e mejeji siwaju genge bo se se laafin kinihun o se bi eni pe o gbe nkan kan dani o n gbese lokookan a se gbogbo awon eranko to wa nbe ijapa ki won won si da lohun ki enikeni to soro ijapa ni ohun ti mo gbe dani yi igba iwa ni eranko to ba ni inu mimo to si laya funfun to je olooto ti lo siwaju eranko mi ki bi ninu ti ki si sabosi ohun nikan lo le ri igba ohun lowo mi irin ajo ti mo lo ni mo ti gba bo okun ri mi sa akobi iye moja lo si gbe igba ohun fun mi
e wo owo mi yi daada nje eran ko kan wa ninu pade yi ti ko ri igba to wa lowo mi yi ijogbon de wahala ba gbugbu awon eran ko to wa nbe ati seru eleyi si owo ijapa lo ndan gbirin yi ko si nkan kan nbe ijapa si ni eni ti o ba ri gba ohun lowo ohun o tumo si wipe odale eran ko ni oni lo kokko soro oni ijapa igba yi ma ti erewa pupo o koda ko lelegbe igba funfun ni ijapa emi ri ni temi o efon ni koda eni ti o ba ri igba yi looto alagabangebe ni mo ri rekete ijapa mo ri bayi ni gbogbo won bere si paro wipe awon ri igba to wa lowo ijapa to si je wipe ijapa o gbe nkan kan dani irin lo soro keyin ko to soro omi kan le oni ijapa emi papa ri igba to wa lowo e mo ri daada baba so ni ti pato igba to rewa daada ni ijapa joko o sowo bi eni wipe o gbe igba ohun sile oni ipele akoko ninu ilakaka mi lati le kini kuro lori ite ni mo se pari yi o ise se nlo labele amo laisi atileyin gbogbo yin won o le da se bi mo ba joba won o ni dowo wu igba yi ni o ma to wa sona igba yi la ma bere oro lowo e igba yi gan ni o ma sese oba mo bere fun igba ikeyin nje eran ko kan wa ni bi ipade yi ti ko ri igba to wa nile yi tabi ti o ni gbagbo ninu e ko soro bayi o tabi ko pa enu e mo titi lai lai gbogbo won dake lo kanrin ko se ni to soro ijapa bere o gbe igba e ijapa ba jade.